ọ̀pọ̀lọpọ̀ bá sọ pé òun fẹ́ sẹ́só, wọ́n lè sọ pé oṣó yìí o oṣooṣù ni ó máa lò ó, nǹkan funfun ni ó máa lò ó, ẹ̀ẹ̀kan lóṣù ni ó máa ṣe, kò sí ní tó burú níbẹ̀. Láíláí láti bá ká sẹ́só ká wẹ oṣó. Ẹlòmíì tẹ́ bá rí tí kì í wọ aṣọ míì ju funfun lọ, ó lè jẹ́ pé ó sẹ́só ni. Ẹlòmíì tẹ́ bá ti rí tó jẹ́ pé ó ní nǹkan kan tó máa ń ṣe lóṣooṣù, ó lè jẹ́ pé ó sẹ́só ni, kò sí nǹkan tó burú bẹ́ẹ̀. Ṣùgbọ́n láti wá gba ọ̀nà ẹ̀bùrú àbí láti fi èèyàn ṣe nǹkan ètùtù ọlà, ibi tí wàhálà wà nìyẹn. Kò sí nínú àṣà wa, gẹ́gẹ́ bí mo ti máa ń sọ lọ́pọ̀lọpọ̀ gbà. A ti ní ọ̀pọ̀lọpọ̀ àwọn àṣàwọ̀ àṣà tó ti wọnú àṣà Yorùbá. Tí ẹ bá sẹ́só fún yàn, wọ́n lè sọ pé igba obì fin, igba obì pa, igba atare, gbogbo nǹkan nígbà. Wọ́n lè sọ pé olóńgbò dúdú ẹ̀tù tí ó máa mu ọṣẹ. Ó lè jẹ́ pẹ́lẹ́dẹ̀ ni wọ́n pa sí, ó lè jẹ́ àgùntàn, ó lè jẹ́ ewúrẹ́, ó lè jẹ́ ẹyẹlé funfun bí oṣó ti lọ́nu. Ṣùgbọ́n gbogbo èyí tá a wá ń rí lóde òní tá a rí irú ẹ̀ rí, kó di pé kán pàdé yẹn lọ́nà, kán bẹ́rí rẹ̀, kán náà fẹ́ fi ṣògùn owó, kán gé ọwọ́, kán náà fẹ́ fi ṣògùn owó, kán àwa ò rí irú ẹ̀ nílẹ̀ Yorùbá. Kò sí irú rẹ̀. Gbogbo ẹni tó bá ti ń fipá wówó, wàhálà ni máa ń gbẹ̀yìn rẹ̀. Nínú ẹsẹ̀ Ifá kan, Ifá ní òfún ogi ọjà afẹ́ bí tí mórí sowó, bẹ́ẹ̀ ni mọ́rùn ṣèjìgbàrà lẹ̀kẹ̀ ọmọ òkun. Bèbè dí rẹ̀ ní sọmọ́sàájì, aṣọ ọba tí kóná yẹranyẹran, ẹ̀rẹ́lẹ̀ rẹ̀ ni wọ́n fi sọlà. Igi kan bẹ lóòtúfẹ̀, òfún ni wọ́n ń pè, orí rẹ̀ kìkì owó ni, ọrùn rẹ̀ ìlẹ̀kẹ̀. Bèbè dí rẹ̀ bá oríṣiríṣi aṣọ mọ́sàájì, aṣọ tí ń kóná yẹranyẹran. Ètò bá rẹ̀ lẹ̀ làwọn èèyàn máa ń sà. Ètò lọ́n bá pé kó rí ẹ̀rẹ́lẹ̀ rẹ̀ sà, ìwọ̀nba tó bá rí náà ni ìwọ̀nba owó tí ó ní. Ọmọ ọba Ọlọ́fin kan wá ń bẹ, Ọ̀wọ́nrín lórúkọ ẹ̀. Ló wá ní igi tó ń sowó yìí, òun ó fẹ́ lọ rèé gùn kóun ká. Wọ́n ní èèyàn ìka tó bá ti ìrẹ̀lẹ̀ tó bá rí nílẹ̀ àní rárá, ó lóun lọ rèé ká ni. Wọ́n wí fún ọmọ Ọlọ́fin, kò gbọ́. Ló bá bẹ̀rẹ̀ sí lọ gun igi, bẹ́ẹ̀ ni owó bẹ̀rẹ̀ sí nípele lówó bá sí, ló bá jálùbọ̀ mọ́lẹ̀ bó ṣe kúnnù. Ìdí ẹ̀ ló fi jẹ́ pé kò sí èèyàn tí ó fi ọ̀nà ipá tí kúùkù wá owó tí ẹ̀mí rẹ̀ ogún. Ó lè fa ikú òjijì, ó lè fa ikú àìtọ́jọ́, àìgbọràn ni. Ó bẹ̀rẹ̀ sí yin àwọn awo rẹ̀ sódì, òfún igi ọjà afẹ́ bí tí mórí sajé, bẹ́ẹ̀ ni mọ́rùn ṣèjìgbàrà lẹ̀kẹ̀ ọmọ òkun. Bèbè dí rẹ̀ ní sọmọ́sàájì, aṣọ ọba tí kóná yẹranyẹran, ẹ̀rẹ́lẹ̀ rẹ̀ ni wọ́n fi sọlà. Ọ̀wọ́nrín ọmọ Ọlọ́fin lóun ó ka, wọ́n sátì ní ò gbọ́dọ̀ ka. Ìgbà òfún pọ̀ wọ́n rí sọ́jà afẹ́, ariwo ẹkún sọ. Bí òfún ṣe pa Ọ̀wọ́nrín sọ́jà afẹ́ nu. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá à ń rí nílẹ̀ Yorùbá tó jẹ mọ́ owó. Nínú ẹsẹ̀ Ifá kan, Òtúrágàsá, Ifá àti ìwòrìwówó ni màá fi ṣe ìkádìí ọ̀rọ̀ mi yìí. Nílẹ̀ Yorùbá, ẹ rí i pé àwọn àkàndá èèyàn òun ni abuké. Ike tí ń bẹ ní àyà abuké òun, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ń rò pé owó ló wà ń bẹ àti ètò wà lẹ́yìn. Nítòótọ́ owó ló wà ń bẹ níjọ́un, ṣùgbọ́n ó lè má sí owó ń bẹ mọ́ ní ìsìn. Ọ̀pọ̀lọpọ̀ wọn á sọ pé abuké, ike owó. Ègbè ọ̀rọ̀, babaláwo ojú gbé, nukifá fojú gbé, tí nọ rè dáko lẹ́sẹ̀ òkè.